I said as the Lord liveth. Ó ní bí Olúwa ti ń bẹ. As the Lord liveth. Bí Olúwa ti I ń bẹ. declare today, Mo pa ní àṣẹ lónìí. the one that is ordained to fast forward Ẹni your tá a yàn life, láti mú kí ayé yín ó sáré that tètè. will make your life to be speed. Yóò mú kí ayé yín ó sáré The tètè. one that is ordained for Ẹ̀ka you ti yàn fún to yín. fast forward your Láti life, mú kí ayé yín ó yára to kánkán. get to your palace. Láti lè dé ààfin The yín. one that is ordained Ẹni tá a ti yàn. to fast forward your life, Láti mú kí ayé yín ó sáré to kánkán. get to your Canaan Láti land, dé ilẹ̀ Kénáánì your yín. promised Ilẹ̀ land, ìlérí the yín. one that Lord has ordained for Ẹni you, tí Ọlọ́run ti yàn fún your yín. palace, Ààfin yín. where to rule, Níbi tẹ́ ti jọba. where to have Níbi dominion. tẹ́ ti gbà I ṣàkóso. declare today, Mo pa ní àṣẹ before lónìí. October Ọjọ́ 19, ọjọ́ kọkàndínlógún oṣù Malindu kẹwàá. Pia, Malindu Haidaba, all over where you are Ní watching, gbogbo ibi tẹ́ ti ń wò all sí. over the Ní world, gbogbo àgbáyé. in London, Ní London in ni o. America, Amẹ́ríkà ni. in England, England ni. Ní anywhere, gbogbo ibi. Italy, Àní Italy ni. Ní Germany, ẹ̀sọ́ fún Germany. Japan, Àní all Japan. over the world, Gbogbo àgbáyé. as you are watching this program Ẹ̀yẹ́ wo now, ìsìn yìí the lónìí. destiny helper Ó ní that olùrànlọ́wọ́ will take you to your Canaan Yóò mú land, yín lọ sí ilẹ̀ the Kénáánì destiny yín. helper Olùrànlọ́wọ́ that will take you to your Yóò mú palace yín lọ sí ààfin yín. before October 19. Ó tó di ọjọ́ I kọkàndínlógún oṣù decree kẹwàá. Mo pa ní that àṣẹ. destiny helper, Olùrànlọ́wọ́ you will locate you in Yóò Jesus. wọ yín rí lórúkọ Jésù. Yes. Tell that person, I am going to my palace. Ẹ sọ fún ẹni yẹn pé mò ń lọ sáàfin mi. This week I'm going. Ní ọ̀sẹ̀ yìí gangan ni mò I ń lọ want to go and sáàfin. rule. Mo fẹ́ lọ jọba. Enough is enough for struggling. Òun tó gẹ́ mi ò ṣe làálàá mọ́. Can't be in your palace and struggle. Ẹ lè wà láàfin kẹ́ tún máa ṣe Have you làálàá. ever seen a king struggling? Ǹjẹ́ ẹ rí ọba kó máa ṣe làálàá Can't see bí? a king struggling. Ẹ lè rí ọba kó máa ṣe làálàá. When they want to do anything, Nígbà tó bá fẹ́ ṣe nǹkan, the city will do it for them. àwọn ará ìlú ni ó ṣe é. I am telling you, you Most cannot of the see a king Ẹ lè rí ọba struggling. kó máa ṣe làálàá. You know, when you are struggling, Nígbà tẹ́ bá ń ṣe the làálàá, question is that, ìbéèrè náà ni pé have you reached your palace? ǹjẹ́ ẹ ti dé ààfin yín bí? When you didn't reach your palace, Tẹ́ ẹ bá sì dé ààfin yín, your palace is your land. ààfin yín gangan ni ilẹ̀ ti yín. Your palace Ààfin yín is a land that is flowing with milk ó and jẹ́ honey. ilẹ̀ ilé tó ṣàn fún wàrà àti fún oyin. Not the one you are putting fertilizer. Kì í ṣe ilé ìtẹ̀sẹ̀ fi ajílẹ̀ sí. Already, it's flowing. Wàrà ń ṣàn níbẹ̀. It's flowing. Wàrà ti ń ṣàn with milk níbẹ̀. and honey. Wàrà àti oyin ń ṣàn níbẹ̀. That is the promise of God for you. Èyí ni ìlérí Ọlọ́run fún yín. You have a palace Ẹ ní ààfin o. where you are struggling Nígbà bá ṣe làálàá. because you haven't get there. Ó túmọ̀ sí pé ẹ̀ tí ì débẹ̀ When you yìí. get there, Tẹ́ bá débẹ̀. I am telling you, Mo sọ tòótọ́ fún you yín. will have comfortability. Ìgbádùn yóò wà. When you get there, Tẹ́ bá débẹ̀. honor will manifest. Ọlá yóò fara You see hàn. people honoring you. Ẹ rí àwọn èèyàn tó wọ́n ọlá Anyone fún that yín. sees the king, Ẹnikẹ́ni tó bá rí ọba. anyone that sees the king, Ẹni tó bá rí will ọba. give honor. Yóò bu ọlá fún un. I am telling you, Mo sọ tòótọ́ fún yín. a king will never suffer. Ọba kì í jìyà. For real, if he's a king, Ọba lóòótọ́ he will never suffer. kò ní jìyà. The same thing applicable to you. Bákan náà ló ṣe rí pẹ̀lú yín. You have a palace, Ẹ̀yin náà ní ààfin. a where to rule. Ibi tẹ́ ti ṣàkóso. You have a Ẹ palace, ní ààfin. a where to live Ibi tẹ́ ti comfortability. gbé ìgbé ayé ìgbádùn. But there are a lot of delay Àṣùgbọ́n àwọn ìdádúró wà that is delaying tó you ń da yín to dúró get there. tí ò jẹ́ kẹ́ ẹ lè débẹ̀. The moment you don't get to your Ẹ bá palace, ti wá dé ààfin you yín. can't rule Ẹ lè jọba. and you can't have dominion. Ẹ lè ṣe You can't ìṣàkóso. have comfortability. Ẹ lè gbáyé gbádùn. But when you get to your Ṣùgbọ́n nígbà tẹ́ bá palace, dé ààfin yín. everything Ọ̀n gbogbo. will look easy. Yóò wá dìrọ̀rùn. I'm telling Esther chapter 2 verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún. Let somebody go through it. Ẹ́sítérì orí ìkejì ẹsẹ̀ kẹrìndínlógún. Esther was taken unto king. Password Of course. into his house, royal in the 10th month. 10th month, Ní oṣù kẹwàá, Esther Ẹ́sítérì was taken into a palace àwọn Ẹ́sítérì wà fi lọ. in the 10th Ní month. oṣù kẹwàá, Esther was taken àwọn Ẹ́sítérì to a royal house. àmú lọ sí ilé ọba. What he's saying is that a palace Ó túmọ̀ sí ààfin.
Esther was taken to a palace. àwọn Ẹ́sítérì lọ sí ààfin. See what happened when you get to your palace. ẹnìkan tó ṣẹlẹ̀ nígbà tẹ́ bá Verse dé ààfin. 17. Something ẹsẹ̀ happened. And the kẹtàdínlógún. king loved Esther. And the Bible says, you know, one thing is that the moment you get into the ní kété palace, tẹ́ bá ti dé ààfin. people will love you. àwọn èèyàn ò fẹ́ràn So yín. what I'm saying, I said people that matter. mo ní àwọn èèyàn tó Okay, ṣe somebody is pàtàkì. there. ẹnìkan wà bẹ́ẹ̀ This yẹn. month of nínú October, oṣù kẹwàá yìí. people that matter, àwọn èèyàn pàtàkì. they will love you. wọ́n fẹ́ràn yín. Oh my God. 10th month. ní oṣù kẹwàá. In 10th month, ní oṣù kẹwàá. Bible say, bíbélì wípé. Bible say bíbélì that wípé. Esther chapter 2 verse ìwé 16. Ẹ́sítérì orí kejì Bible ẹsẹ̀ said in the 10th kẹrìndínlógún. month. bíbélì pé ní oṣù In kẹwàá. the 10th month, ní oṣù kẹwàá. Esther was taken into a royal house. Ẹ́sítérì lọ ilé ọba. Esther was taken into ọmọ palace. Ẹ́sítérì lọ sí ààfin. And what happened is this: nǹkan tó sì ṣẹlẹ̀ when he wípé. entered into palace, nígbà tó wọ ààfin the lọ. Bible says bíbélì wípé. the king loved him. ọba sì fẹ́ràn He rẹ̀. received favor ó gba ojú from rere. somebody that is matter. látọ̀dọ̀ ẹni pàtàkì. You need a favor from somebody that is matter. ẹ nílò ojú rere láti ọ̀dọ̀ ẹni tó ṣe This pàtàkì. 10th month. àní oṣù yìí. Esther received favor from Ẹ́sítérì, somebody that is matter. ó gba ojú rere lọ́dọ̀ ẹni tó ṣe Oh, Taylor, pull it, Baba, Taylor. I prophesy this October, nínú oṣù this kẹwàá. October, nínú oṣù kẹwàá. before October 19, ọjọ́ ọjọ́ kọkàndínlọ́gbọ̀n. people that is matter, àwọn tó ṣe pàtàkì. people that is matter, àwọn ọlọ́lá ènìyàn. people that is àwọn matter, ọlọ́lá I ènìyàn. declare they will cover you this month. mo ní wọ́n rí nínú oṣù yìí. People that matter, táwọn ọlọ́lá àwọn when èèyàn they pàtàkì. love you, tó bá fẹ́ràn yín. when people that is tí matter, àwọn tó ṣe pàtàkì. when they favor you, nígbà tó bá ṣe ojú rere sí yín. they can give you what you can never thought about. wọ́n lè fún yín nìkan tẹ̀ tí ẹ̀ lè ronú nípa rẹ̀ láíláí. Something you never thought. ǹtẹ́ ẹ̀ fọkàn sí rárá. Somebody that is matter. àwọn ènìyàn pàtàkì ọlọ́lá ènìyàn. Somebody that is matter. èèyàn When he pàtàkì. love you, nígbà tó bá when you fẹ́ràn are yín. favor tẹ́ bá wá rí ojú rere lọ́dọ̀ from people wọn. that is matter. látọ̀dọ̀ àwọn ènìyàn pàtàkì àwọn ọlọ́lá In the ènìyàn. palace. ní ààfin. In the palace, ní ààfin. Bible say bíbélì wípé. Esther Ẹ́sítérì was in the palace. ó wà ní ààfin. When he got there, nígbà tó he débẹ̀. met a king. ó bá ọba. That is where you can see the kind of the people when you are in your own palace. nígbà tẹ́ bá wà ní ààfin tiyín. You see king. ẹ máa rí àwọn ọba. You now see struggle people ẹ ní rí àwọn èèyàn tó ń ṣe làálàá. when you are in your own palace. tẹ́ bá wà ní ààfin tiyín. You see people that matter. ẹ rí àwọn èèyàn pàtàkì àwọn ọlọ́lá ènìyàn. Bible say bíbélì wípé. the king ọba. love her ó sì fẹ́ràn rẹ̀. and favor her. ó sì ṣe ojú rere sí. When you get to a palace, nígbà tẹ́ bá dé ààfin. it is there you can get people that matters. ibí yìí lẹ ti lè rí àwọn èèyàn You pàtàkì cannot ọlọ́lá get people ènìyàn. that matters in Eh. the down. ẹ lè rí àwọn èèyàn pàtàkì They ńlẹ̀ẹ́lẹ̀. are on top. òkè ni wọ́n wà. Now, if God want to favor you, àti ọlọ́run bá fẹ́ ṣe ojú He rere will sí direct you to palace. yóò wá darí yín lọ sí When you get to ààfin. the palace, nígbà tẹ́ bá dé you will ààfin. meet people that matters ẹ wàá there. bá àwọn èèyàn tó ṣe pàtàkì There is láàfin. something in their hand nǹkan kan wá wà lọ́wọ́ wọn. that may not matter, tó lè má ṣe pàtàkì to them. sí àwọn. but which is matter to you. ṣùgbọ́n ó ṣe pàtàkì sí Bible ayé sí say, bíbélì the wípé king ọba Carry a ó crown, wá gbé adé. carry a crown ó gbé adé. onto the head of somebody that is not from palace. ó sì gbélé ẹnìkan sí ìṣẹ́pàfin ló ti wá o. She's not a princess. kì í ṣe ọmọọba o. She was brought somewhere, àmúwá láti ibìkan ni. but because he get to the palace, ṣùgbọ́n nítorí pé ó dé ààfin. what is in the palace? kí ló nǹkan tó wà láàfin. What is in the palace? nǹkan tó wà ní ààfin. Is crown. ó náà ní adé. So when you are able to get to a tẹ́ ẹ palace, bá ní àǹfààní láti lè dé ààfin. crown is waiting for you. adé dúró dè yín níbẹ̀. Oh, I say crown is waiting for ó you. ní adé dúró dè yín níbẹ̀. This month of nínú October, oṣù kẹwàá crown yìí. is waiting for adé you. dúró dè yín. Your name will be changed for a better. á yẹ orúkọ yín padà sí rere. Esther was calling Esther, à ń pe ẹ́sítérì ní ẹ́sítérì but when he tẹ́lẹ̀. get to the palace, ṣùgbọ́n nígbà tó dé ààfin. the crown was present unto his àwọn head. á gbé adé lé ní orí. When they placed crown nígbà tá a gbé adé onto her head, lé ní orí. they now call wọ́n her wá bẹ̀rẹ̀ sí ní pè ní. Queen àyàbá Esther. Oh my God! This October, ní oṣù kẹwàá you ọ̀pá need a new name. ẹ nílò orúkọ titun. Oh my God! Lebo Sondo Biba ràdáyà Saida. kàbákà pọ́ọ̀rì yìí Oh mọ̀. my God! My God! Somebody is here ẹnìkan wà níbí yìí. before October ó 16. tó di ọjọ́ ọjọ́ kẹrìndínlógún nínú Before oṣù. October ó 16. tó di ọjọ́ kẹrìndínlógún New nínú oṣù name. kẹwàá orúkọ titun. New name. orúkọ titun. New name. orúkọ titun. That will favor you. tí ó ṣe ojú rere fún New yín. name. orúkọ That will titun. favor your tí ó ṣe generation. ojú rere sí àwọn ìran People yín. that matter. àwọn èèyàn pàtàkì. Wherever you may be. gbogbo ibi tẹ́ ẹ This bá wà. month, ó ní nínú
of yìí October. oṣù kẹwàá Receive a new name. ọdún titun.